Ire wà dédé o. Ire wà dédé o. Òní ọjọ́ rẹ̀ ni wọ́n relé màmá mi ọmọ olóríire dáadáa ni. Mo ní gbogbo ẹni tó ń bẹ nígbèrè Ògùn, gbogbo ẹni tó ń bẹ nígbèrè Ọ̀sà, gbogbo ẹni tó ń bẹ níwọ̀n ló tún fẹ́ níbi ojúmọ́ ti gbé mọ́ wáyé. Ẹ̀wọ̀n jẹ́ lọ sọ́gbọ̀n bọ̀ o. Ìyá líle Nasimat Adéníkẹ́ pẹ̀lẹ́ o. Nasimat Adéníkẹ́ ẹ̀yin lọ́mọ ọmọ bàbá mi arówó yábùnà àrí ti bàbá dáṣọ sára gbogbo Ògúnlẹ́yẹ ọmọ arówó yábùnà ọmọ àrí ti bàbá dáṣọ sára jáde ọmọ Ògúnlẹ́yẹ rèé o. Àyàmú ìdín Lawal baálẹ̀ ọkọ̀ ìlú baálẹ̀ gbogbo dìrọ́kọ̀ pátápátá gbòrògbòdò kára ó lè mo ní kára ó lè làákì baálẹ̀ o. Ọmọ kú oríire lónìí ọmọ olóríire dáadáa ni. Happy birthday to you mama Mistura o mama Habiba o wàràfánàwù mọ̀nkánà àlìyà. Mo ní gbogbo ẹbí àrówó yàbù náná mi sí ọ látọrí màmá mi dáadáa Sakirat Ọláìdé màmá Jimoh tó fi dórí Sodiq Ọlátúnjí bàbá Emmanuel. Mo ní pé o Wàsíù Olúwaṣẹ́gun bàbá Fuadi ó ń kí ọgbẹ́lẹ́kùn oríire bàbá mi o Azeez Akọ́rẹ́dé sọpẹ́ tiẹ̀. Mo ní gbogbo wọn náà ní kí ọ gbogbo àwọn ọmọ arówó yàbù náà o gbogbo ẹbí arówó yàbù náà ní kí ọ lọ́dọ̀ ọjọ́ rẹ kẹ́rẹ́ ẹ̀yìn lọ́gbọ̀gbọ̀ sùúrù o ọkọ̀ lù bàǹtà ìyẹn nílé Ògùdù ọ̀kẹ́ Ọ̀sájì máa ní pé máa ṣe bo Ògùdù ọ̀kẹ́ Ọ̀sájì ẹ̀bọ̀rọ̀ ojú ògùn ó jẹ́ lápá bẹ̀rù ẹ̀yin ní sákì ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá tó bí yín lọ́mọ. Ire ni mo gún nìyí ara lágbẹ̀dẹ ọmọ awúkọ́ gbìnrín bí erin fọn fíìmù lọ́nà tirè méje ni mo gún ògùn alára ní jaja ògùn ajérò wọn àjàgbò ògùn mọ́làmọ́là wọn àjẹkù fún ògùn gbẹdọgbẹdọ wọn sì máa ń tó jẹ ẹja ògùn gbẹnàgbẹnà wọn sì máa ń tó jẹ igi ògùn lákọ wọn àjẹgbé ògùn onígbàjámù ní jẹun orí ojúmọ́ onímọ̀ kọ́ ọmọ alápàtà mọ́ mu jẹran ògùn ọmọ alápàtà ní mu jẹran ìrè ló ń lọ ló bá ń mọ́ kọ́ dání èmi náà níbọ̀ mùsùlùmọ̀ tó bá dọ̀la lé bàbá tóbi ọ̀nlọ́mọ ni kẹ́rẹ́ ọmọ arówó yàgùn náà o ọmọ àrí ti bàbá dáṣọ sára lé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ ògòbọ̀ súwọ́ ọkọ̀ ìlú bàǹtà ọmọ sábì àpárá ọmọ alábàtà tó ráwọ̀ ẹ̀yin lọ́mọ gbọ́rọ̀gọ̀dọ̀ etí ọ̀ya kárẹ̀ ọmọ òrógì rábà rògbẹ̀gbẹ̀ àjìnà kárẹ̀ àyà wọn níjà yọ lọ́fìn o ẹ̀yin lọ́mọ ẹ̀dúkú mẹ́dẹ́mẹ́dẹ́ àròráyè ọmọ òrógì rábà rògbẹ̀gbẹ̀ àjìnà ọmọ asínwìn lórí ẹ̀rú o torí pé ẹ̀yin lọ́ máa sínwìn lórí ẹ̀rú ó ní pé bẹ́rù bá kú owó ra mi bẹ́rù òkú owó ra mi káre ẹ̀yin lọ́ máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni ọ̀rọ̀ mi rírí bẹ́ẹ̀ bí ogún bí ọgbọ̀n àyà ń bẹ ń lé rẹpẹtẹ ẹ̀yin ní Ìkòròdú ọjọ́ mẹ́lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ tó mọ já ló ń lọ̀gá ìtúpàtẹ́ ló ń lọ̀gá èmi ọ̀gá ìwọ ọ̀gá mo já mọ̀ ọ̀gá ní Ìkòròdú lé ọmọ onígbò mọ̀dé nìyẹn ọmọ onígbò mọ̀wọ̀ ẹ̀yin lọ́mọ onígbò ṣẹ́gẹ́tù tájẹjọ gbọ́dọ̀ wọ̀ àjèjì tó bá wọnú rẹ̀ irú wọn ní dẹni ẹbọra lé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ arígbẹ́ lábùwọ̀ ọmọ alẹ́yẹ mọ̀mọ́ roko ìgbà tá a roko tán ẹ̀yẹ ti fò lọ tó láfíjú jẹ̀kú tí fọkọ rẹ̀ jápẹ̀nà níyó ọmọ ẹ̀dìyẹ balógun omi lílí
àrò òrokùn àrò òrẹ́dìyẹ ọmọ arẹ́yẹ mọ̀mọ́ roko ìgbà tó roko tán ẹyẹ ti fò lọ ọmọ ní súlé mọ̀mọ́ rọ́bẹ ìgbà tá a rọ́bẹ tán ọbẹ̀ tá a rí ó lọ jólú dán ẹ̀yin nìjẹ̀bú ọmọ èrè mi wà ọmọ olówó sàn báyé kówó burújí ó tó dé kó tó dowó ẹrú kó tó dowó ọmọ òsàdéǹdà bí onílé yìí náà ti sọ pé igbá jẹ̀bú owó ni kẹlẹ̀bẹ̀ jẹ̀bú owó ni káre ọmọ sáwọn ní kórìkì ẹsẹ̀ méjèèjì ọmọ òrógìrẹ́bà òrábàrò gbẹ̀gbẹ̀ àjínà ọmọ arógbò yàbù náà ọmọ àrí ti bàbá dáṣọ sára ọgọ̀gbọ̀ súlù níyó ọkọ̀ ọ̀lú bàǹtà káre mo ní mo ṣe bá sọ́dọ̀ ìyìnrú ọ̀kí ọlọ́fà mọ́jọ ọ̀làlọ́mí nìyí ọmọ abísù jókòó ìjàkadì lóró tọ̀fàtọ̀fà ẹ̀yin lọ́mọ ìjàkan tí wọ́n jà lọ́fà lọ́jọ́ sí wọn ló sojú ta ni mo ló sojú èmi lánàá sojú òpòrò nínú òpó bá sojú olóko wa làwọn torí ẹ̀yin lọ́mọ láàárẹ̀ ọmọ búure ikọ̀ gbọ́dọ̀ jù kan ní ọ̀làlọ́mí tí kan bá jù kan ní ọ̀làlọ́mí ogun lídá sílẹ̀ lé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ làbí lápá ọmọ làbí lọ́bẹ̀ wọn ò gbé ọmọ làbí àmọ́ kò gbọ́dọ̀ jinlẹ̀ lọ́kọ̀ọ̀gbọ̀ ẹ̀yin lọ́mọ ọmọ ògùn gbà lọ́jà fẹ̀tí kó láwálé ọmọ etí ìlú alágbọ̀n ọmọ òjò lóde làmúyàwó bọ̀kẹ́ etí dákẹ́ lérí ìyàwó ojú ọmọ ṣèbọ̀ sàlù yín ní mọ́ yògòdò ìtọ́ bólóbóló ọ̀gbẹ̀rì máàmù ọ̀gbẹ̀rì mọ̀tán òbí kúlé àwòrán wàgò mo láwòrán wà ó bá wù jẹ ẹ̀yin lọ́mọ tó abẹ ọmọ òsì abẹ ọmọ lọ́la náà rẹ ọ̀tún abẹ òsì abẹ wọn ní tọlọmọlé fọlọmọlé èyí tìyàwó lé fúyàwó lé ẹ̀yin lọ́ máa rówó yàgò náà ní gbogbo ọ̀gbọ̀ngbọ̀ ògúnlẹ́yẹ ire ní mo gún ọmọ rọ̀ ire ọmọ kú oríire kẹ́rẹ́ ikú onígbà ọ̀n kékeré aya wọn ìjàyè ọlọ́fin ẹ̀yin lọ́mọ ìjàyè ọlọ́fin àdìmúlà ọmọ ẹlẹ́pàá mìràwé ọmọ agbóyò kálẹ́sẹ̀bọ ni wọ́n lé ọkọ rẹ̀ ìyá lílé Muyideen làwà ọmọ ọlọ́fin ìjàyè pátápátá ọmọ káfọ pàwà káfà jẹ̀wà káwá fògèdè kéjì ọwọ́ wakọ̀ délé sẹ́rí mo jẹ ọ̀pá sọnù sí mo wó àjẹsọnù sí bàrà ló mú kí bàbá yín ọlọ́fin fògèdè kéjì ọwọ́ wakọ̀ délé sẹ́rí mo jẹ ọmọ àgbọ́dẹ̀rẹ̀ níyìn lé bàbá tó bí yín lọ́mọ ọmọ àgbọ́dẹ̀rẹ̀ ìkòkò méjì ló bẹ̀lẹ́ jùlọ ọlọ́fin àdìmúlà tí bàbá bá fẹ́ gbogbo lọ àgbàradà dèrè nínú nǹkan tó bá tọkọ dé àgbàradà dé èèyàn lọ́fi pẹ̀lú lọ́mọ àgbọ́dẹ̀rẹ̀ ọlọ́fin ìjàyè baálẹ̀ Muyideen làwà baálẹ̀ gbogbo òdì ìrókò kẹ́ra ó lè ìrùkẹ̀rẹ̀ yóò jẹjẹjẹ tí ó dọ́kíní torí pé kẹ́ra ó lè làkí baálẹ̀ ọmọ kú oríire olólùfẹ́ rẹ̀ ìyẹn nọ́símẹ́ǹt Adéníkẹ́ ọmọ arógbò yàbù náà àrí ti bàbá dáṣọ sára ọmọ gbọ́rọ́gọ́dọ̀ etí ọ̀ya ọmọ asínwìn lórí ẹrú ọmọ òrógìrẹ́bà happy birthday to you ìgbọ̀nà ọdún kan ní ọdọọdún dà lọ́lọ́gbọ́ ọdọọdún dà bọ́bọ̀bì lórí àtẹ ọdọọdún láwọn rí ọ ìgbáyé ìkọjọ́ ìgbáyé kì í kóòrùn ìgbáyé oníkọ́ ìkọ́ kì í kọ́ bọ́lá ìkọ́ kì í kọ́ mẹ́jọ tọ́mẹ́kú ló léwu mo ní kó ayé oníkọ́ kò ní kọ́ tọmọtọmọ àwọn ọmọ rẹ mistura àtàbí ìbátúwò àwọn náírà mi wọn lórí sàbíyà òsì mọ̀mọ́ mi alábíàmọ́ okú ọjọ́ bí ọmọ kú oríire wàrà fánáwù mọ̀gánì àlìyà lọ́bì sí dìní